وصلاة وزكاة حج والشهادتين والحج وقوف وطواف حشر أصغر في الدنيا لغني وفقير لا فرق يكون أمام الله وهي الإسلام على خمس خمسة أركان في الدين صوم وصلاة وزكاة حج والشهادتين شهادة أن لا إله إلا الله وأن محمد رسول الله إقامة الصلاة إيتاء الزكاة وصوم رمضان وحج البيت من استطاع إليه سبيلا الحمد لله رب العالمين الذي خلق لأزواج كلها مما تنبت الحظ ومن أنفسكم ومما لا تعلمون حمده سبحانه وتعالى واذكره واستعين به وتوكل عليه وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وكل من تبعهم بإحسان إلى يوم الدين أما بعد فالسلام عليكم ورحمة الله وبركاته أدعو كيف أولون أولون بابا لكي أولا وباتي أولا رجاء وباتي شكي لا مانع لما أحطى ولا محتي لما منع ولا ينفع ذا الجد من أجد oba to se pe n to ba fun ni enikan kan o le gba n to ba hana fun ni enikan kan o le fili lowo oba eni n to se pe agbara enikan kan o ka o nikan lagbara ka gbugbu nkan patapata ninu tutobi olohun o na ni pe olohun yi ko ni egbe ko ni egbera ko ni enikeji ko salafi wi abi alafi jo re o na lo ba to se pe asiki re ki tan onima inda kun ya mfadu wa ma inda allahi baqi gbogbo ti me lowo mi yan ni otan gbogbo mali mali waladi baiti thawbi tamawi aso mi ile mi moto mi dukia mi awata ni nkan e gan awana otan kullu man ali afani wa yabka waju rabbika dhul jalal wal ikram allah subhanahu wa ta'ala gbogbo ti be lori le yanya atabele atuki ati arin gbogbo e ni otan Olorun nikan lo ba ti waju ro se ku. Aje ri pe anabi wa Muhammad sallallahu alaihi wasallam eru se Olorun ni anabi ojise re deni. Anabi na ni en to daju ni wa ati ni esin. Oun lo si ko wa ni gbugbu nkan ti o le se wa lanfani laye nbi ni sari ati ni alkiyama. Anabi na lo ye ka teli tokan tokan taratara. Olorun ba ki anabi atara le atawa sahabe. Ati gba te pe an gbianju ati teli won ti fi dijo bi ni alkiyama. Àwọn tí à ń wò wá tá a ṣe ń gbọ́ wa abára dúpẹ́ a sì kíra kú rí pé a tún wà lórí ètò alẹ́hìdáyà ètò ìmọ̀nà lójú ọ̀nà ẹ̀sìn islam alákọ̀ọ́kọ́ ni pé gbogbo alama wípé anna dina alislam dina allahi azawajal wípé ẹ̀sìn islam òun náà ni ẹ̀sìn ọlọ́run tọ́lọ́run yọnu sí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọlọ́run ọba àlekí ọlá tó sọ pé inna dina inda allahi alislam ninu suratu ali imran sura oriketa aya 19 olorun daju daju esin tin be lodo olorun o na ni esin al islam kama ba tun wa nkan mi ayima adawo olorun le de abi ke olorun le de gbogbo e na ati ke ati nti ese ke lodo tiwa ike ni lodo olorun fun wa tolorun ba se ore fun yan ni tin wu yan adawo na ni tolorun ba hana lati ma se ore fun yan ti o te lorun adewo na ni so mejeji lo mi yan bukata lati pass tori pe eyan gbodo ya yo poro lori dera tolorun se fun be ni eyan gbodo banuje lori ntolorun o ti se fun tolorun si kapa ko se fun olorun na ni ma se mejeji olorun wa so fun wa pe wa man yabitagi ghayra alislam dina falan yuqbala minhu wa huwa fil akhirati min al-khasirin olorun ni enikeni to ba suju kokoro esin mi yato sesin islam lai lai ohun olohun ni gbalo e laye nbi ko ni gbesan lal kiyama ohun ni boju olohun ba ni to ba jo gbe ndal kiyama wa huwa fil akhirati min al khasirin
Ruwe ni be, ono onlo onwoda kwa meni ufu, ono onmashi wale ni ufu. So, awata ngomi ya ti, imiti monsa funye, monsa kwe, kadone maese olong, tisi islam. Kajba kwele ina lujona, ina adha serote, mustakima fatebe ohu. Olo ndajaju ile ni ujona temi, toto, ujona mitoda, ujona mitorewa, ujona mitodoba. Ema teli, ema to. Ala tatabi usubula, fatafaru wako biko ansebili. Ema losia ujona to ya, yele yele, kema ba sonu kulu ujona miolongu. Olong maje ka sonu kulu ujona le. Isonu kulu ujona olong na ni Kenya so kwe. Esi islamu lunshi, ama koma to nila na tislam bikale. Lujo na ti Al-Qur'an baja salaye ati anabi to lom firan. Ni ojo ini, ungata fe wu yesi, una ni okoloko leto ti daru. Okoloko awan ile, ni papa awan leto amasi usro islamiya, islamic families. To shikwe, tabalo wunu le kokan, amaripi awanu le yonu. Awanu le, wanru, wan stink. Ile run ti le ba de run kini eto to ye ka se ti le to run eto to ye ka se ti le to run o ni ka fo ile yen mo ka we mo ka fi perfume si ki le yen ko ma ba run mo turi pe le tin run awon tin gbe be won o ni gbadun ile tin run yi kokan le talika kokan le olowo bi le olowo se run be na le talika run turi pe remi ro pe a turi pa won oje awon o mu nle awon da bo se ye ile aviro rara o te ba dele awon lowo orun tibe o tun kan ju ile awon talika lo awon yoba won ni ile olalegbin egbin ye o pe ka lo je pe elomi o nbe ni ile ola o nje nbe owo nbe ni lakant owo nbe lako owo nbe ninu safe sugbon ko si dunun lati bere pe nje dunun nbe ni le ti olodum mo je le ti wo kan ti ko ba si dunun kin la won nkan to fa aisi dunun kini die ti oko ati yawo ti won fi se gbami oto ninu ile kini die to je pe igbiyawo ta se ni joni to je pe won ki wo oko yawo pelu agbara re to yin pa pa agbara otun agbara osin pokori ngba na o so fa won ti won ati se pe ti yin na de awon ta ti se won pe ti yin ni oni baje ke lo wa fa lo to je pe iwo ati yawo e ejo yin mu sira yin ejo nko sira yin lori ibusun fonu le fi bara yin soro ejo wa nle e di kokun e bara yin soro kilo fa iwo yawo joni to pe my darling my lover the only sugar in your tea the only cockroach in your cupboard o ti wa the lion in your den o ti di kinun ninu ogba re ninu ile re ise kini nkan to fa ije ka boju wo se olohun subhanahu wa ta'ala sufi wale lai to asona ni la olohun ki se be wa ma rabbuka bidhallami lil abid olohun ki salabosi olohun o de sabo sawa ru e o fi anabi ran se si wa o fi tira li lowo yani alquran o ni ko ke fun wa ka ma ko ninu tira olohun ati sunna anabi lati je ki agbele wa kale leke bi ranti olohun ba ta'ala so pe wa dhakkir inna fati dhikra olohun wa rebi ma siranti ni gbogbo bi tira ti o ti sanfani inu aya mi so pe wa dhakkir a inna dhikra tanfa'u lil mu'minin olohun wa nabi sallallahu alaihi wasallam ma siranti turu pe ranti tan so yi yo ma se awon gbagbo dudu lanfani se bori gbagbo na la gbe ni kai wale e ba ma fa e ba ke kutuba e bi ase wale ma to ni ka to ba sunamu se bi agbe ni kai wa si abe isnul waliy baba yawo abe n to duro fun se bi won yonda ipe ka ma je toko ti yawo se ba won eleri meji se ba wa nbe abi pupo se bi are ni se wa dunun nigba na kin lo fa ti fi nkan oju se la gbeju sile awon eto la se mo ta ba pada si bi awon oju seun ko la za wajar lori akida islam lori gbagbo to lalafia ati lori beru olohun ninu ile yen kokoma je ko wamu ki iyawo understand pe oko ni ko wamu koko na ma pe ni ko wamu itumo ko wamu in the body alil im todo awon apa kan na afa so pe un na ni masul un le tabiliri nipa that particular family
vous serez en famille successfully abi unsuccessfully boy o sa se yo lori e abi o kuna lori e oko yen la bi lere oni o du ni waju olohun bo si wanu hadisa fa wa bura radi allah anu ile ti gugu awon ashabul sunan ati afa bukhari ati muslim tagba abat hadis yenu kitubu sita woni ara so pe kullukum mas'ulun wa kulli kullukum ra'in wa kullukum mas'ul ra'iyati anabi wa kiki ati olohun ko ma ba oni gugu yin patapata la daranje gugu yin patapata la daranje gugu adaranje patapata la de bi lere nipa eran to daje o wa bere sika ni kokan oni arrajul oni al imam ra'i imam je adaranje wa huwa mas'ul ra'iyati abi imam de nipa awon jama'a tin koje wa rajul ra'i ala ali baiti be ni okunrin je adaranje lori awon ara lire nibo ni idaranje ti bere eje ka ti e lo gbolohun ro ita nabi lo kini se ro iya kini se ro i anything daranje kini nkan ti eran reti laaro nigba ti eyan ba nse eran le fapejuwe era ko jama ti eyan ba nse wure agutan adie tan ba ti ri olowo won kini won se won gbe nuke wipe daju daju olowo fe fun alunje ni iyen ni alaye hadithu afawa muawiya oma uwaida radiyallahu anhu ti afawa tirmizi abu dawud tan gba wa oni kutu ya rasulullah oni mo bi ojisi olohun so pe ojisi olohun mal haqu zawjati ahadina alayhi kaliba ma ituma ra'i abi ituma qawamu mo wa lo bi anabi pe sallallahu alaihi wasallam pe iwa anabi dakun kini oje tuwe omo tuwe bo se nje lo nfi motile atawon drinks atawon juice atawon sweet wine ti o ni ogogoro nu o ngbadun o lagun o tun tun bo tin edi iyawo e dem kero ra bi ni ile iru nton o lati beru olohun tori ojo duro waju olohun tori ojo nla ni waju olohun oba nla tori pe ojo na won ni won ja kalkusi oho ti o ma jeyin se waju olohun teyan ba ti fail lodo iyawo e o fail waju olohun die die ni o so eto akoko tanabi kaniye oni antut ima a mimma ta'amt elekeji wataksua a idakta site anabi so fun sallallahu alaihi wasallam fun afawa muawiya ma uwaida radiyallahu anhu pe ma raso fun yawe aso to ba tira rati yawe na yo ba pe ni anko o ti se pe aso nsun mi obirin yo gbeji libabule sugba aso salenko towo ejo wo ninu sitting room ninu passage ninu palo ninu yara e fi hara yin after all emi loko re emi mo ra fun e tori pe ninu eto ni pe inawo lori obirin ti bere qabla zawaj ko to ni pe asiyigi asasara ki fun watu nisaa sarqatu inna nihla olo ni e fa obirin ni sada ki won ni ti eto e ri pe ninu adama ati ninu asa ati ninu esin inawo lori obirin oko loni mo bi enikan lere oni obirin afe sona re ngba te ti so igi njo ti won ni ko lo mu wa ko wa yoju sile te wa jo nbo ta lo sawo mato oni ah won na ni ta ni atun sawo mato so bi ni ola ri ko sawo mato ni ibe ye ni ti fi on fi na wo kora die die ni e bo si wa nu asa yoruba ta nso yi be na ni sisi gbe kale pe kanawo lobirin le lori kada so fun kada fun lo nje iyen je ipile se n to je eto obirin ta ba lo si bi muamala iba obirin lo yato si pe a fun obirin lo nje a da so fun a fun ni sakan je eyin sabi mi teni kan nu yo a ma na yawo e bi won se ma na eru ti o tun wa di ale ti o tun wa lo fe si laso wo n fe papo pelu e egbo bo ni e se dun en to n ko pa bo ton kesebo ton kogijbo bo ton tari son losan o wa dale o wa ni koko yin si o koko ju si o o fe kisi e o fe dima won na ti fe de ranko ni e o si te ko wo mo kin ti e o mu lo si talim bi ta fa ti n soro olo yebiye
you know ma fi ti egbo eto oko atoju si yawo so eje ka oko ni ka kiyesi olo so pe bi ma anfaqu min amwalihim oran yan ni ka ma nawo lori awon obirin ki yawo na ko ti eyo sile won ka ma pe ya ori toju elomi nibi to bajede nibi to lo yawo e lalu patide ti enikan kanu family e ba tun lo fun fe fe aburo yawo e nle won won ni gba fun ito ofenjo ni bodo sese eje ka ma ru yen mo yawo wa lo hijab on lo jilbab on lo niqab se atoju e debi pe aburo ti e na le soju kokoro niqab ati jilbab yen lara e pe ah so wa pe e hai na ni o aye pe ko se nkan kan se bi anti re debi e ba na ri pe on gbadun okan e bale e ti o se kini se ya ki nje nbe ta ba je pe awasi yawo wa olohun wa se ni leha aje pe a tun ma fun dobu itoju ki awon aburo re awon ebi e kan le ba soju kokoro esin latara re ninu nkan to da ti a fe so fun awon okunrin o niye iwa yen le to se lakoko e ma te lase oko olohun ni ko ni tatun yani muti'atun li zawjiha fil ma'ruf obirin o ma te lase oko re ni bi te lase daada itelase daada oko ni se zikirun oni be ni olori mi se aweyin se e ti san aye te jeresi oni be ni mo gba yin la lowo yin joni ngba ti mo fe san meji nbe ngba ti mo fe san kan to ku mo ran ti mo so fun yin e si ni kin gba ni o la albarika oni mo fe jade oni ah ro mo lo mo jade loni oni oda te ba ti wi na lase on te lase oko re bo se mura yin oda oda pe oni se mura bayi o te lase oko re awon ton ba rin in mo fe won ko won le o si ko won le on te lase oko re in fe kenikan kan ti o da ko ma wonu leyi lagba yin da mi oni mo ti gbo bale wa be ni o si ma ri o si jori be iru awon obirin be olohun ma san won le sare pelu awon ma albarika awon ma tutu oju awon ma re ti won o jere won laye bi atal kiyama ama eto ba ye pe akasa ni ida keji ni ke te lase oko ki gboro soko lenu eyin na ri won ti a pon titi opolopo won won ti tole oko merin wo omo merin oko merin olohun ma so bi ni wa be olohun so pe koni tatun afizatun lil ghaibi ma afizallah ikanu awon sahaba al kiram ridwanu lillahi ajma'in oni mo bi anu sisa pe iwo ajise olohun iyawo wo la so po daju pe iyawo lagbaja un lo daju obin wo lo je obin to lore faqala li salatu wassalam khairun nisa allati idha nazalta ilayha sarratuk anabi ni obin to da ta pe obirin re iyawo al baraka iyawo mari obirin re le de oko won na ni pe to ba tin wo bayi inu re o si ma dun to ba tin wo bayi inu re o si ma dun latara awon tazayun wa tajammulu to bi re o ma se foko ninu le ti o ma sire loso ti o dirun to da lai lo attachment ti o se style iadu to da te pe ati waju ateyin e yo ko pa ko soko oko wo titi yo ko waju soko oko oni le lo yo wo so to se pe o ti fo dada o ti lo koda loju oko yo fi perfume si lai gbe butter idana zata liya saratuk yo dress foko ni dress ni dressi wa npa o ti wa mo so pe ore wa po lai je pe yo ma se bi awon obirin odi oni e ma obirin odi oni ta won ba lo nawo eti a pe si ati to pe si won o mura won kan dududu won ru dedede won ma tele ka le to lo mura won won fi oso won won fi ha won okunrin ta ama won ma se pa si bowo nule won fe ko be ni muslim ko si pa si bowo nule won fe ko be ni muslim ko dress pa dada awon aso to wa attractive to fine to beautiful yo foko re won la wo be ni dada ton ba ti ka sun ba tan bayi to ko won lo kirun won dress foko won ko to de to ko won ba lo bi se losan won paro aso yen ko to ti bi se de to ba tun lo ki magrib lale o tun wo so mi won wo so bi meta meyin lojumo to ba dale ki en fe sun yo wa wo aso to je ko fit ori bed nikan e wa ra won obirin sin aso to fit ori bed nkan wa gbe wo doro awon eleyi won wa lara awon ti anabi so pe simfani min ali na lam arahuma anabi ni iko meji kan be o ma na ni won ama won o si laye ni samani temi
ninu awon oko meji yen o ni wanisau kasiyatun ariyatun mumilatun mahilatun iko keji inu awon kan ni awon obirin kasiyatun though they are dressed ariyatun still they are naked won lawon wo so amahuhu nuwa kina pa obirin wanta obirin to wo singlet body inu ile re obirin to wo tight obirin to wo jeans to si bust anu ile bi eru eru ni islam ka mo obirin bekun turu pa awon eru na mo jari ni ohu like bi aso so islam wo obirin to si pe yo la baka anabi mi ni obirin te pe toko ba ti wu yo si ma da oko lorun yo ma wu yen pe yo ma mura fun wa idha amattaha atahatuk iru obirin ta so yi toko ba pa lase yo ma te lase oko e je ki fun ani apere kan inu nkan ti ma da leru inti ma da leru ni ki obirin mo pe o nbe labi ase oko abi ase oko won fe shin kankan ni family won won fe shin kankan ni family oko abi oko ojo kan na to raye laarin osu to wale unani o wa ti se kun bi ojo ti obirin ti ni ohun fe lo shin kankan family asa won oko wa ni ko gbodo lo obirin ti o ba gbon ni o mo ni oni mo pe inawo to ku leyin inawo to ba lo eleyi o lo mi ya ba le wa se nte fe nu to o je pe loni e ba n pe awon boda mi e pe daddy mi pe to ko se se kin wa o ti pari agboye la fi n se toko ti yawo ti le fi n to to ba fagidi lo se bile na lo pada si to ba lo ti won tilekun yara re to o pe ya oko re oni suru ko ni wa ko se kini kankan kan awon ma n ko e so won da larin kaakiri e de yen so fun eyin obirin ore to gaju te le se fun awon omo yin o na ni ke dale le baba won ore to gaju to bi le se fun omo re o ni ko dale ni le baba re se robinrin tin kaju ti oni suru ti o te lase oko to ba binu deru enu awon ma re o jiya to lohun le je idan ka obirin ka gba ti to pelu itelase oko wa aya fi to ba pa lase ka se nkan to lohun ko to lohun ko ka se nkan ta na bi ko so ninu islam siri ai pe a fe se so a fe se wa ka wa se nkan to lohun ko fun wa olohun o fe ko obirin muslimi ko ma pa yin ko ma pa yin pe pa yin ni pe eyan fa iho tulasi saarin yin meji o se ji tulasi olohun o fe ko obirin muslimi ko ma lu attachment olohun o fe ko obirin muslimi ko ma faro oju gbogbo awon eleyi ta fa loju anabi ko fun wa ana so pe la na la o le wa sila wal mustawsila se ra won ti ma fi run kun ata won ti an ba won se olohun se bi li won so ile o si ninu oso ninu islam ka di yen mu wa idha amanta atahatuk bi ati lo ni e obirin dada o na lo se pe ta ba pa lase yo te lase oko eyin obirin ma te lase oko yin e gba pe alkiyama yo ko wajo eleketa wa idha gibta ania afisat laka fi malik wa nafsiha won ni obirin dada obirin albarka na lo se pe ti oko ba sinle kuni di ajata kuni wa saku ni pe ku majo ti odi se mi nikan ni wa ma sunle ni rara o olohun so fun won gbojo meta reyin to ko fe travel lori nteje olohun so e ko mi wa saku nle kuni ma je obirin dada obirin albarka bi obinu o gboro so abere turupo popolopo aye tin da ni sin atawon ile ti o gbadun mo obirin mi yo agbe ale wa sunle toko ba yo lojiji ti o dagbere po tin bo ile o wa daru ni toto ni papa obirin gbadun mo wi pe ewo ni lati igba ti o ba ti domage kokunrin kan ko sumo be si ni en toleto ati sumo na ile te ma so igi e fun te ma ti so igi e fe nikan ewo ni kenikan kan diri hoho re lẹyìn baali rẹ la fa fi so pe njo leto ki okunrin atobirin kayira won ni hoho tan lai won kankan won ni ben nkan kan obi won lowo iho to ba o leri tegbon o leri taburo o leri nu awon ebi yawo oko leri toro ko lo ni nkan re oni si nawo le lori bo si je pe eto na ni kiyawo na ko ri oko re lai won kankan tori pe on lo ni oko re bo si je pe iwo ni ka se nkan ti aso yi pelu ara ata mo fa fa mejeji mara toko ati yawo nkan ta le gba kan se fun yawo wa ka ma se pelu yawo yawo eyan okunrin te wa ni office e be ru olohun pelu awon obin tan se l'office yin
e ma ba won tagi e ma se sina e ma se nabi torupe yin na e fe koko lorokun ba won yawo ti na se sina kan ma se nabi nibi tin wa iyen ni pe ibi yawo ile e bi islam a gbe lori trust amana a gbe lori trust oko trust yawo e pe yawo mi wallahi thumma billahi alladhi la ilaha ghayru ko le se bayi yawo no trust pe mo fo lohun se ri pe oko mi suran ta ba jojo ran kawa ma lu pelu beru olohun olohun so pe itaqullaha wa qulu qawlan sadida olohun ni e beru olohun ke de ma soro to da oro ri woni ni ma yo obilaku oro ti oda ni ma yo idalaku oko o gboro so ko rire opi ki ya o so ko rire oda ileun esu ojo ko kabe ka beru olohun ka ma pe bolo o se bi okunrin be na olohun bi obirin anabi wa muhammad sallallahu alaihi wasallam anabi je oko riri fun awon yawe ama ba won soro ama ba jiruru ama sawada pelu won ama fun won lonje ama sun ti won wa jo ma we wa jo ma sirin aju wa jo ma se opolopo nkan papo inu awon obirin ma dun pe anabi loko won anabi na inu anabi ma dun olodun ju gun yawo ri fun won gege bi yawa khadija bi yawa aisha bi yawa maimuna bi yawa ummu salama bi yawa zainab bintu jash ati gbo awon obirin albaraka tolorun jogun fun anabi gege bi yawo radiyallahu anhunna jami'a kolorun ba yo ni si won ati yawo awon sahaba alkiram bi zainab yawo abdul mas'ud atawon yawo dada atawon yawo awon baba wa ninu islam ti won be laye ni si atawon ti ati pakuda ka na ka je yawo dada ni oko ka okun ka je oko riri fun awon yawo wa ile ta so ikolorun je ko si wa ni anfani fi dunya wal akhirah aqulu ma tasma'un استغفر الله لي ولكم ولسائر المسلمين سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك السلام عليكم ورحمه الله تعالى وبركاته اشهدت ان لا اله الا الله وان محمد رسول الله اقامه الصلاه ايا يلو دي بامي لا في سوبايي دي بامي ajo si dun lo o sugbon ba ba de ni ire barajo ni o egbo e fe rajo abe fe lo sise lajo bo si je ise olore hajj tabi umra mo ri le ile ise yi o mo si le fowo esoya Manlad Travels and Tours Limited lanperi awon ni won ba ni wase loke okun lawon ilu bi Dubai South Africa wait ati be lo bakan na be ba fe lo sise hajj tabi umra Manlad Travels and Tours Limited ni eto lo oma ni bi ninu oni siwa won ta ticket fun ibi kibi te ba fe lo lagbaye egberun 5 naira lowo form won eri awon to ti ba won dowo pon be ni le jant rere number 5 main road aduni shopping arcade iriakari estate oliole extension ibadan office won wa ero ba ni soro won ni 0805752230 tabi 0809961-0439 Manlad Travels and Tours Limited aye fokan bale fun rin ajo Oga ni wo je ijero ologun to pe yin mo fi un sise.